ọ̀rọ̀ ikú Fela Anikulapo ó mú awuyewuye lọ́wọ́. Àwọn kan ní àrùn kòkòrò HIV/AIDS ló pa á. Àwọn kan ní ràbọ̀ràbọ̀ nínà tí àwọn òṣìṣẹ́ agbófinró nà á nígbà tí wọ́n lọ sí ilé rẹ̀ láti fọwọ́ òfin mú un, wípé ìyà tí wọ́n fi jẹ nígbà náà ló padà dá àìsàn tí ó ṣekú pa á lọ́jọ́ kejì oṣù kẹjọ ọdún 1997 lẹ́ni ọdún 39. Ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹwàá ọdún 1938 ni wọ́n bí Fela Anikulapo Kuti sínú ayé. Gbajúmọ̀ ìlú mọ̀ọ́ká olórin ni Fela Anikulapo láwùjọ olórin nígbà ayé rẹ̀. Kódà mọ́nigbàgbé ni Fela Anikulapo nínú ìtàn orin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà tí Fela gbé orin afro rẹ̀ gbà ló jẹ́ àrà ọ̀tọ̀ tó yàtọ̀ gedegbe láwùjọ àwọn olórin. Bó tiẹ̀ jẹ́ wípé orin afẹ́ ni orin Fela Kuti, ṣùgbọ́n púpọ̀ nínú àwọn orin rẹ̀ ló fi máa ń wòye sí àwọn tó ń lọ tó ń ṣẹlẹ̀ láwùjọ àgbáyé. Fela a máa fi orin rẹ̀ pe àkíyèsí àwọn ìjọba sí ohun tó bá ń ṣẹlẹ̀ tó bá kù díẹ̀ káàtó nínú ìṣèjọba wọn. Àwọn ìjọba náà gan wọn kì í fi ojú rere wo Fela Anikulapo. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti fi ọwọ́ agbára ìjọba mú fún àwọn orin tó ń kọ láti fi tako ìṣèjọba tí ó bá kù díẹ̀ káàtó. Àwọn orin tí Fela Anikulapo ti gbé jáde wọ́n pọ̀ jàǹtìrẹrẹ débi pé àkàkàtàn ni. Díẹ̀ lára àwọn orin tó gbé jáde láti rí Trouble Sleep Yanga Wake Am lọ́dún 1972, Yellow Fever ní ọdún 1971, Suffering and Smiling lọ́dún 1977. Lọ́dún 1975 ló gbé àwo orin Everything Scatter Scatter ló gbé jáde. Water No Get Enemy ló gbé jáde ní ọdún 1995. Authority Stealing ó jáde lọ́dún 1980. Mọ́nigbàgbé nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà nínú ìgbésí ayé Fela Anikulapo Kuti ni ìtàn bí àwọn ẹ̀ṣọ́ agbófinró bí wọ́n sì lọ ka mọ́ inú ilé rẹ̀ tó wà nílùú Èkó tí wọ́n nà á bíi kókú. Odidi ìtàn míì ni bí Fela Anikulapo ó sì lọ sí àtìmọ́lé alágbọ̀n. Bẹ́ẹ̀ ni ìtàn bí ó ṣe fẹ́ ìyàwó 27 lọ́jọ́ kan ṣoṣo, 27 wives. Àwọn ìṣẹ̀lẹ̀ ìtàn ayé Fela Anikulapo ó fi hàn wípé abàmì àkàndá ẹ̀dá ni Fela Anikulapo Kuti. Ju gbogbo ẹ̀ lọ o, Fela Anikulapo ó ti wáyè, ó ti ṣèwọ̀n tó lè ṣe, ó sì kọ̀tàn mọ́nigbàgbé nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìwọ ó ṣe, kí lèmi ó ṣe láyé ó fi máa rántí nípa mi nípa rẹ̀? Òfin ní ẹ̀jẹ̀ àgbáyé ká ṣayé rẹ̀, ẹ̀jẹ̀ àgbáyé ká hùwà rẹ̀, torí pé ìtàn ní tán o, ìtàn a sì máa rántí, ìtàn sì ní gbàgbé. Ẹ̀jẹ̀ àgbáyé ká ṣayé rẹ̀, torí pé ìtàn là ń kọ.